Ẹ káwọ̀ padà sórí fọ́nrán mi níbi tí a ti ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ lórí àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá. Mi Yorùbá máa. Abala àkànlò èdè òun la wà. Idioms are synonyms. Èyí tí wọ́n máa ṣàfihàn àkànlò èdè ní èdè Yorùbá àti ìtumọ̀ wọn ní èdè Gẹ̀ẹ́sì. Now you are talking. Àkànlò èdè tí a máa ṣe àfihàn rẹ̀ lónìí òun ni wàjà. Tí a bá sọ wípé ọba wàjà ní ilẹ̀ Káàárọ̀ Oòjíire, kí ni ìtumọ̀ rẹ̀? Ẹlòmíì àti máa ronú pé kí ló lè jẹ́ o, ọba wàjà àbí ṣé kábíyèsí ra ajá tuntun ni? Ṣé àjà gbé kábíyèsí lọ ni? Rárá o, no, àjà gbé kábíyèsí lọ. Ìtumọ̀ ọba wàjà ni wípé ọba kú. A kì í nígbàgbọ́ wípé ọba kú ní ilẹ̀ Yorùbá. A máa nígbàgbọ́ wípé ó lọ bá àwọn baba ńlá rẹ̀ ni. Òun la ṣe máa sọ wípé ọba wọ àjà, ọba wàjà. No matter what I do, they will still abuse me. Ìwọ tó bá nífẹ̀ẹ́ sí fọ́nrán yìí, bá mi tẹ like kó dẹ̀ share jákèjádò gbogbo ilẹ̀ Káàárọ̀ Oòjíire pátápátá. Ìtumọ̀ ẹ̀ ní èdè Gẹ̀ẹ́sì. I know you are speaking out. Kick the bucket. Kick the bucket. Tí wọ́n bá sọ wípé èèyàn kick bucket, kì í ṣe wípé ẹni yẹn dúró bí sí Ronaldo. Ẹlòmíì lè rò bí àbí sí Ronaldo lẹ́ni yẹn, eléyìí tó yẹ kó fi máa gbá bọ́ọ̀lù, ó wá ń gbá bucket. Rárá o, no, kò rí bẹ́ẹ̀ o. Kick the bucket means to die. Now you are talking, mommy. Means to die. If you want to tell somebody in an idiomatic way that you have lost someone, either dearly or not, you tell that person that so person has kicked the bucket. For example, Mr. Ajala kicked the bucket last night. When did he die? When did he kick the bucket? He kicked the bucket last night. Ìwọ tó bá dẹ̀ mọ̀ wípé fọ́nrán yìí wù ẹ́ jákèjádò gbogbo ilẹ̀ Káàárọ̀ Oòjíire pátápátá, mo fẹ́ kẹ́ bá mi share ẹ máa bo kó lọ fà kó máa lọ lórí wóró gbé sókè gbé wálẹ̀. Ó dàbọ̀. I have headache for my head.